bá ti sógun nínú ilé àwọn bàbá rẹ̀. Tọ́lá àjàlẹ̀ ni ò jẹ́ kógun ó lè wọ̀lú bàbá rẹ̀. Ẹ̀rí iyò kékèké lásán wọn lóde gbá. Àjọ ẹlọ́gọ́dọ̀ tí ẹ̀mí lásán òde àwọn Jẹ̀ṣà. Èyí ò bá rí lọ́jà ni ó rà mí wálé. Ìgbàjọ ò gbọ́dọ̀ jẹ́ kọ́yọ́gán. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ò gbọ́dọ̀ mẹ́kọ̀ọ́ bàbá. Mo ní bí yan bá wálé bí eku rán. Ẹ dákun ẹ bá ń fọwọ́ Ìgbàjọ lówó jẹ́ ọmọ alágogo dẹ́mẹ́mú. Àkàrà ní bàbá yìí fi sọdún gbà. Àjọ nílé olówó ọmọ alágogo dẹ́kẹ́ tó mẹ́ẹ̀mú. Wọ́n ní ẹ má pàjálẹ̀ bí ò bá ti sógun mọ́lé bàbá rẹ̀.